tí orí Star Times ń bí lẹ́kọ̀ọ́ lé Èkó gangan la wà báyìí ìgboro Èkó la wà Sùúrùlérè la wà lénìí ní National Stadium wò pé kí la wá ṣe ní stadium rí kí mo wọ́n jẹ́ sí àwa gbá bọ́ọ̀lù o bó tẹ̀ kí ó ṣeé ṣe pé ká máa jẹ̀ṣẹ́ lénìí àwọn àǹtí lè sọ ẹ̀yin tí orí ẹ̀rọ ayélujára tẹ̀lérú ètò tí ẹ máa ń fẹ́ràn rè pé ká mọ bọ́ wọn àgbààgbà wa sójú àwòrán yín bàbá tagbó á lè ní wọ́n ń ṣe olórin wọ́n ń ṣe oníjó wọ́n ń ṣe onígìtá o torí àníjó lè ní wọ́n máa ń pe bàbá ní bọ́ksà ní bàbá àgbà bọ́ksà ní bàbá bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ti ṣe gudugudu méje yàrá mẹ́fà fúlù Nàìjíríà wa ni àríwọ̀n ní orí ẹ̀rọ ayélujára náà ni torí pé bẹ́ẹ̀ ṣe rí wọn superstar ni wọ́n tún wá jẹ́ àwọn gangan ni wọ́n kọ́ Sule Alao Malaika Madiba Kibla Fuji àwọn gangan lọ kọ́ màlá bí wọ́n ṣe ń jẹ ìṣẹ́ tí bá dọ́dọ̀ màlá náà bóyá àjọ máa ṣẹ̀ṣẹ̀ síra wa kò ní bàjẹ́ yẹn la fẹ́ ṣe lénìí bí tá máa yà sí pọ̀ torí lè ní ṣe ń pa ìlú wa ó dẹ̀ ní pa ṣe wọn ìjọba wa fún wọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé bó ṣe ń tọ́jú gbogbo wọn àgbààgbà wa iléeṣẹ́ tó yàn láàyò èjìrí òyìn là mo tún ti dé kò ní bàjẹ́ láéláé ta ló tún máa wà ń bí tí ò bá ń ṣe Ọláwálé tẹ̀mọ́wọ́ tó dúró gbọ̀ngbọ̀n Sunday ayọ̀ bá ń kọ́ bàbá wọn àbí kò ní bàjẹ́ láéláé Aki Joshua náà á tún wà pẹ̀lú bàbá báyìí ẹ wá nǹkan fìdílé eléyìí máa ṣe pàtàkì ó máa ṣe pàtàkì tó máa dùnmú tó máa wúlò fún àwọn ìjọba náà tẹ́ bá dẹ̀ ń wò ẹ gbé ìgbésẹ̀ tó ṣeé ṣe tó nìkan bàbá mi mo kì í sà tí àlàáfíà ní sà ẹ pẹ̀lẹ́ bàbá mi o ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé tó ń wò yín sà. èmi ní Ibrahim Akinola is a Nigeria bossers. I traveled our own. Bàbá ẹni sùúrù a máa mú wá. Ní Nàìjíríà. Ibrahim Akinola. Coach Ola Okins. Coach Ola Okins boxing club. Ẹ ṣé bàbá ẹ jẹ́ àmú láti ilẹ̀ kó tó dípò máa wá sọ̀rọ̀ nípa iṣẹ́ tẹ̀yàn láàyò yìí ọmọ bó gangan ní yín sà mo fẹ́ ká mú láti ilé. Àmì Kwara State. Ọmọ Kwara ní. Ìjọmọ Òró. A jẹ́ pé ìgbóhùnà kan náà ní gbogbo ìgbóhùnà lèmi tí mo bá yín sọ̀rọ̀ yín náà. Ṣé ìgbà wo lẹ dé sèkó ọtọ́dún wo. Mo dé sèkó ní 1958. 58. Láti Òró ń gbà yẹn. Ìjọmọ Òró. Ìjọmọ Òró. 1958. Kí ló gbé yín wá sèkó ń gbà yẹn. Àbúrò dáàdì mi trader ni wọ́n oníṣòwò ní Ṣàlẹ́kọ̀ọ́. Ọ̀dọ́mọdé sígbà yẹn. Sùnmọ́ àtẹ̀dé sígbà ọjà lẹ lọ ń tà ń gbà yẹn. Ọjà la wá ń tà ní Ìdòsùnmù. Ìdòsùnmù kí ni òwò ló ń ṣe. Kọ́kọ́rọ́. Òwò àwọn ará Kwara náà nìyẹn. Gbogbo ẹ̀sìn mo tà ṣe ń gbà yẹn nìyẹn. Báwo ni ìlú Èkó ń gbà yẹn ọdún tẹ̀sán yìí ti pẹ́ dẹ̀ before independence lélẹ̀ tí mo bá yé mi báwo lè Èkó ń gbà yẹn nígbà tí. Èkó dá ń gbà gan Èkó dá so gbogbo nǹkan wà òkè ń gbà kò sí problem anybody ló ń gbádùn so àwa náà dẹ̀ ń gbé bẹ̀ so. owó wò là ń ná ń gbà yẹn torí àwọn ọmọdé náà ń wò tó. Sílè là ń ná ń gbà. kò tí ì sí náírà ń kọ́ bọ̀. Sílè tọrọ ṣíṣì èèpìnì kọ́bọ̀ mo ta ná ń gbà. fún yẹn ó dẹ̀ níyì. ó gbà á lè mú ṣíṣì jẹun tán gbogbo àtà àjòkó yìí. tó dẹ̀ tó ń jẹ gidi. oúnjẹ tó tájú dáadáa tá a gbádùn ẹ̀ dáadáa ọmọ tó dé ńgọ́. nígbà kan wá ní club èrò pọ̀ tẹ́ ń tírèènì dáadáa ṣóṣẹ́ ní lára wọn bóyá tó tẹ̀ wá jàjà yìí láwọn ọmọ yìí tẹ̀ tírèènì tó tẹ̀ fi wá lórúkọ bóyá tó ti fi lọ Amẹ́ríkà lọ London kankan ṣó ní rárá sà. wọ́n wà pápọ̀ rẹpẹtẹ for state to national nígbà tó tọ̀ sí professional tó di champion ó wà nù wọn national champion Africa champion. Africa champion wà bẹ́ẹ̀. Àwọn wà ń bẹ̀ ń gbà yẹn. Àwọn ta ni wọ́n bàbá ó ṣe pàtàkì kẹ́ dárúkọ wọn. Àwọn tó jẹ́ champion gbà náà àwọn Adebayo Rufus. Adebayo Rufus. Ó jà Africa. Sharafa King. Wọ́n pọ̀ lóríṣiríṣi máa ń kà wọ́n mélòó abẹ́ káde Shehu Yusuf yẹn wà ń bí ń sìn
gbogbo náà ti ń jà dáadáa. gbogbo náà dẹ̀ ti gba ẹ̀fọ́ ti gba bẹ́lí ti gba gbogbo ẹ̀. So àbá ṣe ń bà lọ and draft jáde lọ́gá náà gbogbo ẹ̀. ẹ ṣe bàbá ṣọmọ pé mo ní nígbà tí a wá bá yín bì ń gbé ó ní àwọn àwòrán kan tá a rí tó lọ káàkiri lórí ọ̀rọ̀ ayélujára àwọn ará ilé wa náà máa rí bó ṣe wà ń bẹ̀ bàbá ló ń jó yẹn pẹ̀lú Sule Alao Malaika ń bẹ̀ náà wọ́n ní a mọ̀ pé lóòótọ́ Malaika jẹ̀ṣẹ̀ àmọ́ mo fẹ́ àbókọ́ ẹ̀ṣẹ̀ ẹ jẹ́ ń sọ bẹ́ẹ̀ kí ni ìbáṣepọ̀ yẹn níbo lẹ ti pàdé ó ṣe pàtàkì kẹ́ fún wa nítàn yẹn torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàn rí pé ó rí yín ó pọ́n yín lé ẹ bá wa sọ bí ìbáṣepọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ ṣé lóòótọ́ ní pẹ́yìn náà lẹ́kọ́ lẹ́sẹ̀ níbo ni nǹkan ọ̀kọ́ fún wa ní gbogbo kí nìyẹn bó ṣe rí sà. Number 2 Olówó Street mo ní jíìmù yẹn sí mo ti ń tẹ̀lé òun ṣeré mo ṣe òun á ṣeré káàkiri wọ́n á rí ibi tá a ti ń ṣe sparring wọ́n á ń yọjú ẹni tó bá fẹ́ wọlé kó wá wo níta yẹn ẹni àwọn àjọ bó ti wọlé nìyẹn gbà tó dẹ̀ wọlé ó join gbogbo wọn àjẹ ṣe sparring everything tán kálukú lọ lòun báyìí ń ṣe dá why ò ní lọ sílé ni lóun fẹ́ ṣeré díẹ̀ sí ibi tó ń gbéra lọ nìyẹn n bá tẹ́ ṣe di eré pákó kan ó dẹ̀ jí láàárọ̀ mo wẹ̀ mo everything fún kò yé mi ẹ ní ẹtẹ talẹ sórí pákó ṣé bẹ́ẹ̀ ló sùn ni inú jíìmù ẹ ló sùn ìyẹn Sule Alao Malaika so bó ṣe kò nílé ń gbà yẹn ni ibẹ̀ ṣáà ló sùn jọ yẹn ẹ̀ ǹdẹ̀ lé ń pé talẹ lẹ́yìn nǹkan gbé kínní. gbà tí lóru mo bẹ lè lọ ọmọlọmọ so wà tí ó dẹ̀ ti wà ṣe nǹkan tí ó dáa bí mi ṣe filẹ̀ lọ́nu èmi bá lọ bí iṣẹ́ tí inú bá dẹ̀ jáde lọ ó tún di ìrọ̀lẹ́ wa bá tírénì ó tún bá tírénì ó tún lọ bó ṣe di pé ó dúró lọ́dọ̀ wa nù ṣùgbọ́n létà mi ò tiẹ̀ wá. kò dẹ́n sí pé bóyá gbowó tírénì àbí nǹkan kan lọ́wọ́ ẹ̀. láíláí ọmọ dáadáa ni ọmọ tó dáa ọmọ tó fi. tẹ́ǹdẹ̀ mọ̀ kó máa dẹni tí ẹ gbóná káàkiri ayé ń sìn. tó ọmọ dáadáa ni. nǹkan kan nìyẹn káwọn èèyàn tún fi sápò kẹ́ má fi jẹun. báwo ló ṣe wá di pé tún wá di pé lọ bá Màlájó lórí stage tí kó tó gbẹ̀mí fún yín. níbo nìyẹn ti wáyé. wọ́n ti ń sọ̀rọ̀ ẹtì tó láṣìíyà èmi ò ní ká máa tọ́jú bọ́lé káàkiri so àwa bí ọ̀dọ̀ wa kò já lórí so mo ní tó bá ń lọ́wọ́ pé ó mọ bá ń bá ṣorí fún tó bá mọ̀ pé ṣe á mọ̀ bó ń ṣe mọ̀ so bí mi fi sí nìyẹn ṣùgbọ́n ìgbà tó ṣeré àkọ́kọ́ ní àdúgbò àyàn á pè mí ò lọ́njọ́ ẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ní bàbá mo gbọdọ̀ lọ bẹ̀ sá mo ṣàwọ̀ gbọ́gbọ́n mi ò ní lọ àwọn àdúgbò yẹn pé bàbá yẹn ṣe é lọ bẹ́ẹ̀ náà ṣùgbọ́n ọmọ yín ni ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ yín ni ó lè polówó yín gbogbo àdúgbò náà tán mọ̀ mí dáadáa tí mo kọ́ lẹ́sẹ̀ gbá bàbá lọ síbẹ̀ nǹkan kan mọ̀ra mo ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n ṣàfọ́jú bó ṣe lọ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ní ìwà tó tiẹ̀ ṣe tó fi jọmọ dáadáa pé bí mo ti yọ lókèrè bá tó rí mi báyìí ó ọ̀nà mi. bẹ́ẹ̀ni gbogbo ayé náà rí bọ́nà gbogbo ayé ń rí yìí náà. ó ọ̀nà mi jọ náà tó ṣe bàbá mi ló ń bọ̀ yìí o ẹ lọ gbé bàbá jòsí. ìyẹn ni kò sì dá yín mọ̀ dáadáa. so èmi náà inú mi wá dùn. bàbá mi jó díẹ̀ náà o. èmi náà wá dùn sí màá yá èmi náà wá sí gọ̀ọ̀bì mi jọ náà mo wá jó báyìí ló bá kí ni èmi náà bá kí ni ó bá dọ̀bálẹ̀ kí ni mo lè ṣàdúrà fún so òun ló wá fún lọ́wọ́ pé ibi ti lọ́lù jù bàbá máa bá fún mi ní síkìn owó fún ọmọ mi tó tẹ̀lé mi gbà. kókó dìímú. owó dìímú. so owó náà jẹ́ náà gan alára gan tó ẹ ló bá dájẹ́ ní dákú. abẹ tún pín owó tán fún wọn bẹ́ẹ̀ ni. a wà lè dájẹ́ ìyẹn ó dájẹ́ adájẹ́ ní dákú. èsì ìyẹn náà lè irú tó ṣẹlẹ̀ léèní tí n bá ṣe bàbá yìí ní jákujàku ni a ní ẹ má dá bàbá yìí lórí ṣùgbọ́n ní Nàìjíríà yóò. torí àwọn èèyàn ló fi aago yín ló fi ránṣẹ́ sí wa alábìnrin kan Abímbọ́lá lọ ní nọ́mbà yín tó bá wá sílẹ̀ àmọ́ báyìí kí tó pè yín gbà yẹn. ìgbà ṣe rí nù. Bàbá Jòsí, wọ́n rò pé wọ́n di bọ́sà. Bàbá Jòsí, bàbá pé mi lè ṣe Alao Malaika. Bàbá Jòsí, ìgbà yẹn mo jẹ sí ń lọ Fuji.